published. Aya ilẹnu ijoko teri ba ti se wa yi a wa ni Akidigun FM ni ilu Ibadan. Mo wa pẹlu oga mi Oriyomi Hamzat. Laaro yi adebi lati wa pe ti won pe ni solidarity visit si won lori oro pe won pa won Adedoyin won gbe won lo si court lori pe pẹlẹ o awon gbọdọ gbo won mo lori eto to so tabi to jọ mo Adedoyin space gbogbo bẹyin naa si se mo pe emi o nife si ohun to sele yi o di dandan ki n wa ki won ki n si ba won se ikini nipa ibanidore ta n pe ni solidarity visit ati pe lati pa ọpọlọpọ to ro pe boya ja kan wa laarin emi ati Oriyomi Hamzat lati fi pa yin lẹnu mọ pe mo ma n so gbogbo gba pe ọga mi Oriyomi jẹ laye ọmọ ki ba baba ja ọrẹ ni wọn kọ da lo is my friend ko si ja kankan laarin wa gbogbo eyin te ro be mo si wa jẹ ki o ye won wipe di gbi bayi lawa wa lẹnu won mo sọ fáwọn Adedoyin pé Oriyomi pọ̀ o bẹ́ẹ̀ bá pé Oriyomi kan lẹ́nu mọ́ àwọn Oriyomi lẹ́pa lẹ́nu mọ́ pọ̀ gan Oriyomi pọ̀ torí bí Oriyomi ti bí ọmọ tó pọ̀ rẹpẹtẹ kalẹ̀ àwa tá a sì ń tẹ̀lé pọ̀ eléyìí ni ìdíre tá a fi sọ pé life and arrest náà lápẹ̀ kí gbogbo ẹ̀yìn èèyàn lè mọ̀ pé àwa lórí ìkànnì tẹ̀ tí ń wò wáyìí bàbá gbàgbé lè mọ̀ tv àti Oriyomi rescue mission orí méjèèjì làwà o ẹyin bá ìlú bá wà life and arrest làwà yìí ṣe pé bóyá wùdú mà lára rárá ẹrì ìbàdàn rẹrìn àjọ oṣù mọ́ra wa ìpàkó ìbọ̀sùtì torí ẹ lọ́gbọ̀n ló bàjẹ́ ẹni tó dúró sí bọ̀rọ̀ tó sọ gbọ́dọ̀ mú ọwọ́ jà ó kàn ń wé sí táìmù ààrẹ ìlú ìsàlẹ̀. Ìyá wa ọ̀rẹ́ náà láwọn àṣẹ àwọn sì ti wà ní indọ́strì kí wọ́n tó fẹ́ yàtọ̀ àwọn tí wà ń bẹ̀ ti pẹ́ àwàdé bá wọn lẹ́nu ẹ̀ ní tọmọdé bá wá sọ pé. Adẹ́tẹ̀ sọ̀rọ̀ mi bí omi rẹ̀ parọ́ ó nígbà tó ń gba gbogbo tán á lè kí n adé bẹ̀rẹ̀ lé kí n. Mo gba ọ̀rọ̀ rẹ̀ mi wá ìrada ni wọn kò sí jà kankan láàrin wa wọ́n ti wá sí ṣáájú èmi èmi àti wọ́n ti jọ lọ sílé àwọn òbí tìmọ́tì tí ó kọ́ fáwọn òbí ẹ̀ mo ti lọ sí abẹ́òkúta ní studio wọn gbogbo yín náà rẹ̀ wọ́n sì tún wá padà wá bí èmi àti bàbá gbàgede ìmọ̀ kò tiẹ̀ sí jà kankan àti ẹ̀mí kankan tó lè bí ju wa sí jà torí pé a straight lórí dílé ara wa a dẹ̀ ń jà fún pọ́ọ̀sì kan náà Oriyomi ò compromise bàbá gbàgede ìmọ̀ compromise ẹjọ́ kí ló fẹ́ fàjà wa èmi kò wọ́n bẹ̀ pé torí pé akẹ́kọ̀ọ́ lọ́wọ́ èèyàn kan àwọn náà bẹ gbowó mbẹ kí ló fẹ fàjà wa platform bàbá gbàgede mọ kì í ṣe wàhálà tí mo ti dé o jẹ méjì owó kún èmi náà bẹrẹ platform kò sí bẹ platform Oriyomi Hamzat ó sì ọrọ tí mo ti dé mo èmi náà àwọn ẹdẹ ìdìmọlé kí èmi náà bẹ gbowó mbẹ kún sí bẹ so before the timothy matter came up àti yẹn exist lẹyìn timothy matter àtúmọmọ exist lọ ọlọ́run ló ní nǹkan tó máa gbé wa pàdé káàbì bẹyọ kan nìyí àtijọ́ wà nínú ẹ̀mí àtijọ́ wà nínú ìfẹ́ ṣùgbọ́n náà ní a máa bẹyọ kan so kí ló wá fẹ́ fàjà wa dóòwò àwọn kan lè mọ gbàdúrà orí bẹ́ẹ̀ o torí pé wọ́n rò pé Oriyomi àti bàbá gbàgede bàjà Oriyomi àtàwọn tí wọ́n support ẹ̀ àtàwọn tó náà support tí wọ́n jọ ń ṣiṣẹ́ yìí láti gba justice ta ni wọn bá dàrú àwọn oníwé àwọn maniwé àwọn ẹtìkẹtẹ wọn rò pé àwọn máa ṣẹtù yẹn àwọn oníwé àwọn ẹyin tí ẹnìfẹ justice tẹ̀tẹ̀lé wa tẹ̀tẹ̀lé gbàgbà bàbá gbàgede mọ lórí social media gbogbo facebook mi youtube mi twitter mi instagram mi àtẹ̀yìn tẹ̀tẹ̀ lórí Oriyomi Hamzat rescue mission lórí youtube Oriyomi Hamzat .com lórí facebook àti Oriyomi Hamzat lórí twitter lórí Oriyomi official lórí instagram lórí instagram Oriyomi Hamzat .com lórí facebook at Oriyomi Hamzat lórí twitter gbogbo yín pátápátá gbogbo wa pátápátá mission kan náà là ń jà fún target ẹyọ kan so àníjà kankan àkọ́kọ́ nìyẹn àkọ́kọ́ clear rẹ̀ wọ́n tún wá kí mi lórí pé tẹ́ ẹ bá ní Oriyomi Hamzat lọ́kọ́ọ̀tù lórí ọ̀rọ̀ yìí o is not alone
ajo wa papo ni pe mi o kin se Liverpool eh I'm playing Liverpool ni mi never walk alone on that matter Liverpool ni mi o never walk alone pe Oriyomi e ba wa no Oriyomi te de ba pe si po kiri aye Oriyomi te pe lejo gogo wa ni mo soro mo won ni gogo wa lejo gogo wa ni o gogo wa na instead ni Oriyomi so te ni mo soro mo e ti mo go mo kiri inu ni ma n dun kẹta ma n lọ sókè ni mo dẹ ma n tọrọ kọlọ jẹ kébì náà tó bẹ
tori ko wa ni Quran gbogbo ti o na ba fe da ma toro e fomo la keji ti o ba tin se ajo afomo la keji e anoto silana ma leka ma mata pa ka fu o lon ti ba wa ro kini kini pelu Oriyomi adapada e mo wa be mi na se to na ka ko so mo lomo o ti mo pe o meso to bu odo mi lo mo laye emi ati wo ni ja ko si ja o ko si ta won da pe ka won to so pe awon pe won lo doto won si kini kan se mo pe gba mi ta won ni theater ba si play won a re ti ko ti bayi eni ti o mo kokon pa lo a lo mu na judge a ma se my lord bi mo ba ma se court to pa ni play ni e court si ni e ti pa ni wa ma fo gba ra won lori pe se wo lo o si ko lo da re ba ba su ni eni to si won gbe so se ko se tin bo e court wo na ti fe da pe journalist kan o qualified journalist oni certificate ti n sasa won ohun a soro n to ri ni ilu oyinbo gbogbo to sele ni court won se lo ma ma gbe te ma set camera pa to ma ma gbe ko da ko mo se gbe ni yen de si de ogbe won eh mi ni bi bayi ofin wa ise la e ke se ti ko da ṣùgbọ́n ta court la tun gbe ni bi ja ade court la bi ja omo ẹni kan lati bbc kan lo ti wa ni da bbc náà kí ni àwọn bbc náà ni bí wọn yẹn ṣe yọ kámẹ́rà bàṣán tí sọ wọn ti set àwọn ọmọ síbẹ̀ ẹṣẹ́ àmàṣán àwọn tó bá ní kámẹ́rà wa kí ló dé ẹṣẹ́ fẹ́ máa tí kìí bá ṣe pé ní kọ̀ọ̀kan kọ̀rọ̀ kí lẹ̀ ń fi kọ pamọ́ fún bọ́ yẹn láti bbc lélẹ̀ tí wa o bó ṣe ń yọ kámẹ́rà báyìí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ fẹ́ ri interview ti mo se yen o ya gbogbo eyan lenu pe baba gede ta le se laye se interview yi ogun ori ohun naa la fi la laisi n to n pe ni journalism versatility ohun naa la lo ori a e ngba ta ri benefit ti rọle awọn ti mo dẹbọ pe prominent people to tẹ ladedoyin wa ori lati kan lapa boya wa neutra ki lẹyin naa ni sọrọ yi a si bẹrẹ si ni ile mi o dẹ nkan tẹnu ẹlẹ wà jẹ́ dọ̀dídé ó dá mi lójú pàwọn ẹni tó ní làkàyè tí wọ́n wo fídíò yẹn wọ́n ní pọ́ǹtì kan fẹ́ fà mí wọ́n ní mú tá a fi dé yẹ pọ̀ tó mò ń bojú ẹ̀ yìí ṣá o. Ẹ wọ́n ti rọrùn wọn bá ẹ wọ́n ti rọrùn wọn ti rọrùn. Ṣé ẹni kí ó fi ń tó ẹ̀rọ ṣé ẹni kí nìkan lè ní mọ̀ kí nìkan ló yé èyí kí nìkan ló mọ̀ ṣé rọbọ́ọ̀tì ní wàá pọ̀ ti pẹ̀ ìpápá tẹ́mi kan mọ̀ ni pé etí kò yé gbogbo ayé ni pé ṣé ẹ rí olódodo ọ̀rọ̀ wọn máa ń jẹ́ kan ọ̀rọ̀ òwúrọ̀ ló máa ń yàtọ̀ èmi kọ́ ni mo bẹ̀rẹ̀ kéèsì inú ọ́fíìsì ta wà ìlọ́ ti bẹ̀rẹ̀ kéèsì ọpẹ́lọpẹ́ ẹ pé wọ́n dẹ̀ accept láti bá wọn gbé kéèsì otherwise tí mo tí ò bá kàn kú gbé ni bẹ́ẹ̀ láti lè gbé gbogbo yẹn máa gbé ni ìbá kàn kú gbé ni mímọ tí mo wá dé ṣáná ẹ̀yìn jọ náà ṣe bó ni mo mọ̀ ni mo ní mo ní gbàdé tẹkútẹkú ló ń sọ̀rọ̀ yẹn ló ń ka lára wá nísìn sí ọ̀rọ̀ yẹn dáadáa mo pé orí facebook ṣáná ẹ̀yìn mo ti rí lọ́dún yẹn page wá nísìn sí dáadáa mo pé kéèsì lélẹ́yìí o mo dẹ̀ pa ọmọ ẹkùnrin yẹn sí òtẹ́ bẹ́ẹ̀ nígbà tẹ̀tú wá padà wá ìdí ẹ̀ tẹ̀tú sọ irú kéèsì yóò gbọdọ̀ lọ àwa rí i pé high profile healing òní kéèsì yẹn lọ́bẹ̀ fi ṣe ẹ bá yẹn nìkan ní alábí Oriyomi àwọn ẹni ní kakọ́ọ̀sì I'm telling you the real fact wọ́n ní kakọ́ọ̀sì tèmi dẹ̀ ti fura pé bẹ́ẹ̀ wọ́n ní kakọ́ọ̀sì ló ṣe dẹ́ta náà bá rìn à ń ojú ẹ̀ àwọn tó dèmi lójú ni pé olóòótọ́ kan fi kú sípò ìka ní ìyàrá ìyá kakọ́ọ̀sì olóòótọ́ ẹṣẹ àwọn tí wọn lọ jẹ kakọ fún ọ mara rí tó wà táwọn náà ń ṣe irú nǹkan bẹẹ yẹn tí wọn wá ń wò pé sí kọ́wọ́ bá tàwọn náà ṣé báàsì takú náà ni tẹ wá tara yẹn lọ dá wa. kẹ́yìn mọ̀ ọ ṣàtúwò ọ̀pọ̀lọ́rọ̀ lọ́mọ àti ìwù. ètò mi kọ́ mọ̀ ni pé mo máa ń sọ gbogbo ìgbà lórí ètò mi pé owó ayé ìyá ń dáyé balẹ̀ ọlọ́run ní kí generation ti wà ì ṣèbó ní kálukú máa ń lò nílẹ̀ nílẹ̀ ẹ ti ẹ̀ pààyàn sógun elébùkún ara yín tẹ́ ẹ̀ lè pààyàn pààyàn fẹ́ sógun ó kẹ́ lówó tó ló sì ní àwọn olóyè òpin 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 ní àwọn olóyè òpin
Ese kuko, ese kuko.